الحمد لله رب العالمين والصلاة والسلام على رسول الكريم وعلى أهله وصحابته ومن دعا بدعوته واهتدى بسنته الدين أما بعد فلا حول ولا قوة إلا بالله العلي العظيم ولا حول ولا قوة إلا بالله اللهم لا سهل إلا ما جعلته سهلا وأنت حسن إذا شئت سهلا أكين كواب سوري إتوين إتوا مستشفى القلوب الأسبوعي تي أمان برا وصور الله ني دوبو سيسي تي أمان جاكو يراوا تي دوبو نتيو كي كالوكو والي ما شلاي أبودو ما شو يو طلوم وبا قسم ما شو يو تراوا ألوم ولا البركة نبوة محمد ألوم إتونا تي أموا لا تفشي أنفاني فراوا ألوم ما شايجي شكالوكو والا أنفاني بلا تري أغا تي أنسو أتينا تي أمبوا Ọlọ́run ma ṣe jẹ́ kí àǹfààní náà, Ọlọ́run ma ṣe jẹ́ kí a bá nínú iṣẹ́ dáadáa wájú ọgbẹ́ra ìkíyàmà. Ètò wa tòní, a mú wá fún yín tọ́pìkì tuntun àti àwọn àlejò wa tuntun. Àwọn àlejò wa tí a mú wá fún yín lónìí, àwọn náà ni Ìmọ́mú Mínàlẹ̀ Àyímọ̀ náà àfa wa tí wọ́n wá sí ilẹ̀ yìí láti wá ṣe ẹ̀kọ́ bá a ti darí bá a sì ń ṣe ìmọ́mú bá a ti ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ bá a ti ń jẹ́ kí ọ̀rọ̀ mímọ̀ yìí kò yọjú sí àwọn èèyàn. Orí ètò yìí pẹ̀lú tọ́pìkì tuntun tí a fẹ́ bá kálukú ara wa sọ tí tó sọ̀rọ̀ lórí al-islam wal insaniya dirasatun fil awdaa wal abaad tí ń túmọ̀ sí pé ẹ̀sìn ìsìláàmù àti ń tà ń pè ní ìdí ọmọnìyàn pẹ̀lú pé ká wòye síbi àwọn ìṣesí bí kíní náà ti rí àti àwọn ẹka tí ó ní àwọn dimension tí kíní náà ní àwọn náà ní nǹkan tí a gbéyẹ̀wò lórí ètò wa mustashfal qulub lónìí tí wọ́n ń pèlé déèbó ní al-islam islam and humanity studying in situations and dimensions tí a máa gbéyẹ̀wò lónìí àmọ́ kí a tó máa lọ àwọn àfáwa tí ẹ padà gbọ́ sálámù wọ́n sìn àfáwa àwọn náà ní àfáwa abdulrasheed hamid akintola tí wọ́n jáde ní ilé ẹ̀kọ́ madrasatul ulum ní òtúbù lábẹ́ àṣíá àwọn àfa wa sheikh salman adam abdullah ali lórí tí wọ́n sì tún wá ní tekwin inshallah ní àìpẹ́ yìí wọ́n graduate àwọn náà ó di imam imam náà ni wọ́n tẹ́lẹ̀ wọ́n tún wá kẹ́kọ̀ọ́ sí kí àwọn àfa wa tí a dárúkọ yìí kí wọ́n bá wa sálámù sí àwọn aráalé. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Àwọn aráalé náà ń dá yín lóhùn pé ìkẹ́ ọlọ́run àti ọlọ́run kò máa bá ẹ̀yin náà. Ní orí ètò yìí lónìí bàbá wa ọlọ́run ṣe jẹ́ kí a rí yín pẹ́ a sọ̀rọ̀ nípa ìhàwó ní islam kọ sí tí à ń pè ní ìjọmọnìyàn ṣé tá a bá ti rẹ́sìn ṣé nǹkan ti ṣe ìjọmọnìyàn ni àbí tí islam bá ti dé islam borí gbogbo nǹkan ebi pé kò sí bá a ti lè treat ọmọnìyàn tá a bá ń sọ̀rọ̀ islam àbí gẹ́gẹ́ bẹ́ẹ̀ kọ́ islam jẹ́ kó yé wa wípé ìjọmọnìyàn pàtàkì ó sì jẹun tọ́lọ́run bá kà sí torí pọ́lọ́run dá wa kó tó ṣe kí ni kó tó fi wá pé a ṣẹ̀sìn báyìí gbogbo àwọn ọmọ fàáhìmù òun náà ni nǹkan tí a fẹ́ gbéyẹ̀wò láàrin ara wa wípé tí a bá rí n tó ń jẹ́ ìjọmọnìyàn àti n tó ń jẹ́ ẹ̀sìn ìbáwò náà ni nǹkan tí a bára wa sọ lónìí àmọ́ bàbá kí a tó lọ n tó dájú náà ni pé kí n tá a tó jẹ́ tọ́pìkì kó yá àwọn tí wọ́n wò wá kó má bàa dàrú lọ́dọ̀ wọn wípé kí ni wọ́n wá ń wí tí àkọ́kọ́ ẹ dákun ní ṣókí kí ni à ń pè ní mahiyal mufahimul asasiya àwọn literary meaning sí ń tà ń pè ní islam àti humanity ní ṣókí. Alhamdulilayi la abugibi ibadala hamdan yubaligu mẹ́rin ìwádìí ìlàmàlà sun masola tún ala xoriliwa rẹ wàhálà sadati na ali wa sahbi lifudala adakwẹ fún ọlọrun wa bákan náà tọrọ ọpọlọpọ ìkẹ rẹ àti igi rẹ fún anabiwa muhammad kí ìkẹ náà kó wọn bá òun àti àwọn aráalé rẹ bákan náà àti àwọn sọhábà rẹ àtàwọn tó ń bá tí ó gbà fún títí ó fi di ìgbàgbà náà ẹ̀hìyá tí liman ahya rufata bita alifin wa adiroka nolifawata àwọn baba fadilat sheikh adam abdullahi al-ilori kí ọlọ́run bá ṣe àlékún ìkẹ́ àti ìgẹ̀ rẹ̀ fún wọn bákan náà tó wá fi dórí gbogbo àwọn nǹkan tí wọ́n fi sílẹ̀ náà kọ́lọ́run bá ṣàlékún dáadáa fún wọn tó fi dórí àwọn baba fadilat sheikh
Daoud Abdel Majid Al Fanda Kolomba Shalikun Ike Emigi Gufon Ba Kono Gono Islam Kolomba Majid Ki Malo Suwaju Toa Fidori Ente Shepi Bil Adabi Mahara Toriki Obili Faso Hati Balla Lariki Fadla Sheikh Mahmoud Thauban Adam Abdullah Al Ilobi Kolomba Shalikun Dada Fon Awan Dada Tolan Tishifon Kolomba Yako Baye Ba Kono Awan Toje Ilito Il est vite à voir, il te dit, moustache pas le coulou. Il est à moujitoni, moustache pas le coulou, ou non, ou non, il y a con. Tu es payé, un peu à maman, sur le sol. Ou j'ai payé, ou j'ai payé, basse comme Beninoara, tu vas y da, ou bois, ou qu'on a mada, tu vas y badger, ou bois, ou qu'on a ma badger, colomba, ou qu'on a qu'on va dire. En toi, j'ai à dos, il est chenant, colombe chalecon, il est soit du fond, et le cocon, il est là, il est là. To wa video ya won ustaz wa na ti won se atokun eto na ko lo nse lekun dada ko wa ba kan na ati gugu wa ti awon wa ni oke ko lo nse lekun dada fun eni kokon wa no iko to nje al kilo so nipa iko to nje insaniya ta won ustaz pe fu wa ni humanity al isa al islam o je ko iwa pe o na ni al islam li awamirihi wa nawaihi On a dit qu'il y a un coco. Qu'est-ce que tu vois du sel? Tu vois, quand tu es là, on va voir, on va lâcher. Bah, quand on a 15 dynasties, on va te voir coffre. Non, qu'il y a un peu de temps, il y a un insania. Quel mot insania, il y a un peu de temps, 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 il y a wo je ko yi wa pe itumo kelimo yi ohun na ni pe hiya li kulli al maani wal mashaa'ib wal awatif al samiya wal nabila allati tukarrisu ar rahmata fi qulubi al bashar tuja'a ba'dihim al ba'd wo je ko yi wa pe nkan to nje al insaniya ninu idilagbo wa ohun na ni oro kan ni to se pe o ko gbogbo itumo ati awon nkan to se pe o ma fun yan ni iforamo ati am ti pe o ma gbin ike si okun eniyan ni arin ara won se ra won pe ti eyan bayi to ba ri eyan kan o ma le shanu latara pe won je eyan se pe eje jo won lara gbogbo won ni latara pe je eyan to da won papo en o ma ye ko le shanu pe iru mi na ni eni bayi awon oloyibo ye ko pe nkan to nje humanity won na ni pe academic discipline that study human society and culture gbogbo na ti mo nkan to nje Edo Yoruba ti ni Edo Yoruba. En ti awon pe ni Olorun sa je ki a ri yin pe. Olorun wala albaraka na wa Muhammad. Alaye ti e ba wa yanju yi, Olorun o wala be yo ba fi sinu mizan asana. Awon so wi pe leyin gba ti a mo tin je Islam ati Edakun kini a le pe ni ipinle kini ninu Islam. Insaniya wa looto. Ti ka gege bi e se salaye awon kini n ta n pe ni kini itumo insaniya fil kitabi wa sunna se ari aya kan abi hadisi kan to n laye to n fi ye kaluku wa wipe insaniya yo n ti islam to mojuto ni abi oro awon afa ti o ti siwaju ni soki ki a ba wa salaye e ko le ya won ti won wo no kọ́nà jẹ́ ká rí àwọn stars wa pé nǹkan tó ń jẹ́ insaniya gẹ́gẹ́ báyẹ̀ ṣàlàyé ìtumọ̀ ẹ̀fọ́ wa ní èdè yorùbá ọlọ́run bá subhanahu wa ta'ala ó jẹ́ kó yé wa nínú alquran bákan náà anabi muhammad sallallahu alaihi wasallam òun náà ṣàlàyé fún wa nípa kí ló ń jẹ́ humanity ọlọ́run bá lékè ọlá ń sọ fún wa nínú suratul isra'i aya number 70 ọlọ́run bá ní pé wàlàkọ̀dù kàbámúnà bani adam wà hàmàlínàhùn fìlbárù wàlbáhàr wà rọ̀sàkùnàhùn mi tọ̀yìbát وفضلناهم على كثير ممن خلقنا تبديلا ọlọrun ba je ko yiwa pe gbogbo awe eniyan patapata nkokan na ni gbogbo wa ipile kan na lati wa ọlọrun ba ni pe wala kodi ka gamuna ba ni gbe apole fun awon omo anabi adam ibi to ọlọrun ba ti so yi ko so pe awon muslimi abi awon alagba wa abi awon kan bayi ọlọrun ba ni ki gbogbo gbọla fun lati gbọla fun ọlọrun ba ni pe wa hamalnahum fil bari wal bahar ọlọrun ba ni pe awa mu orin ni ori ile bakan na tun mu orin ori omi wa fadalnahum wa razaqnahum min at-tayyibat bakan ọlọrun ba tun ni pe a n pese fun won nibi awon nkan to mo
وفضلناهم على كثير ممن خلقنا تبديلا باكنا لمباتواني بي أغيو لفون لوكي بوغوان داتوكم تادا iti bi gola fun ja se pe ola yi olorun bi fun kaluku wa ko si fun muslimi nikan ko si fun laruba wa ko si felide ko si gbogbo tin jo meniya olorun gola fun olorun je ko yi wa pe gbogbo awon eniyan kankan na ni won ba gona olorun ba tun so ninu aya mi ninu surah an-nisaa aya lakoko olorun ba ni pe ya you are nurse itaku rabbakum alladhi khalaqakum min nafsin wahida wa khalaqa minha zawjaha wa bassa minhuma rijalan kathiran wa nisaa واتقوا الله الذي تساءلون به والارحام ان الله كان عليكم رقيبا اللهم يا كو يوي بي ايين ني اتقوا الله ابي الله مبا اتقكم من نفس واحده بوت شي بي ونلو داي لاتي بي امي يو كون شوشو او تو مو سي كي غو ايان نكو كون نا ني وا لكون نا لاتي جاي افوا ابو حيان الاندلسي تو شي البحر المحيط o ye ko iwa ninu ngo tun se tafsir aya yi o ye ko iwa Allahu ta'ala fi awwal hadhihi sura ala ijad al asli wa tafari al alam al insani minhu o ye ko iwa pe olohun ba je ko ka ma mo pe lati ba le da wa pada ti bi ipinle kan ati bi se gbugbu ngo tun je eyan ton si jade li ya usa ala tawafuq wa tawadi wa ta'atuf ki omo eniyan ko ba di ma fura mo pe nkan kan na ni gbugbu won ati pe won lati ma ni anuse won ba kan na ni anabi muhammad sallallahu alaihi wasallam ko sanu hadith ti imam abu daud to gba wa oni pe man zalama muahadan aw intaqasa haqqahu aw kallafa fawqa taqatihi aw akhadha minhu shay'an bighayri tibi nafsihi fa ana hajijuhu yawm al-qiyamah anabi sallallahu alaihi wasallam oye ko en to ba shabozi fun en don je muahad awon ni awon ti se pe won je muslim e won se muslimi sugbon ajo ngbe nulu oni ko wa ni pe wa shawozi fun ikan nu won abuse gba eto re kan abu gbe nkan kan te gbe ko lagba abu wa mu ninu to mu kankan ninu duke eni yen te gbe ko je pe pelu iyonu eni yen adun se pe emi ma gbe je eni to ba di alqiyam ba kan nanu hadisi afowa imam bukhari to gba wa anbi sallallahu alaihi wasallam oni pe man zalama muahadan lam yeri rohiyat aljanna oni en to ba shabosi fun abi en to ba pa muahad kon ke ba shala en to je muahad to ba pa abi to ba shabosi fun iru en be koni gbo aljanna o to wa ko ya pe wa inna ri aha la yujadu min masirati arba'ina aw aman o je ko ya pe o wa aljanna le yo yen ma ti ma gbo lati bi irin o 40 years yen ma ti ma gbo aljanna won ti mo si pe gbogbo nkan ti olorun ba ti anabi sallallahu alaihi wasallam ti won so yi won je ka mo pe gbogbo awon eyan nkan kan na ni won se pe nasu ti ati jawa papo ko si ato la gbogbo wa afa wa ibnu qayyim al-jawziya won pe ni alamul waqi'in won shalaye ummatul fadail fu wa won ni pe ash-shari'atu adlun kulluha gbogbo nkan to je shari'a ti olorun ba gbe kale deede ni gbogbo e taba nso ni pa nkan to je dede ko n se laarin muslimi si muslimi ni ko lo ma ti wa bi o se gbe o ma je laarin gbogbo eyan patapata lati muslimi si en se muslimi lati muslimi si muslimi bakan na oni pe ash-shari'atu adlu kulluha bakan na wa rahmatun kulluha sharia bakan na ikeni gbogbo eje wa musalihu kulluha bakan na anfani ni gbogbo sharia je taba nso ni pa anfani na ko ni ma wa latara muslimi si muslimi eje nikan mi o se ki mo wa latara muslimi si gbogbo awon to ba je n gba yi kódà kí eniyan ma je muslimi o to wa di pe wa hikimatun kulluha o je ka mo pe wa kullu maslahatin kharajat min al adli ila al jawr gbogbo nkan kan ti en ba fe se to wa ti jade lati fi pe ki en se dede kuro nbi dede to lo si bi abusi wa min rahmatin ila didiha abi to ko lati fi pe ki en keyan to wa lo si bi idakeji re tamo si pe o na ni jije niya abi to ko lati maslaha lo si mafsada to ebe oko lati kin an lo si bi kafa ni abi lati lo si bi baje abi to ko lati bi hikmah lo si bi abas to ko lati bi kin lo ogbon lo si bi ge palason afa ye ko ye wa ibe lesa wa in udkhilat bi ta'wil ko ra kon mu kini e wonu sharia be won lo nbe wonu sharia o je ko ye pe ko sinu sharia ile ni oro ti olorun ba ati odise re so ta ti awon afa so tọ́jọ́ ká mọ̀ kí gbogbo wa nǹkan náà ni wa kò sí yàtọ̀ láàrin èèyàn ọlọ́run má ṣàìjẹ́ kí adéyín pẹ́ àlàyé òun pọ̀ púpọ̀.
ba shalayin qur'an wonu sunna fuwa esi je ki oye kaluku wa wi pe gbogbo tin je insani ya patapata gbogbo nja npe ni ijomo ni ya patapata islam mojuto islam je ko yo pe dede ni wa waju olohun aya to ni bi apon itolohun fun wa aya to ni bi ola ori tolohun fun wa gege bi aya te kan suratul isra olohun fun wa ba bi kefiri tin rin lele na le nti o kefiri rin lele ibi kefiri tin rin lori omi gege be na ni muslimi na rin lori e je ko yo ayi pe olohun o se aponle yen tori tesin o se tori kini ohun dawa leda gege be na ni e tu so hadith anabi muhammad ti o jadi si ti man ba gbogbo en to ba la kai abe en to ba lohun sise olohun ti man ba kaluku leru ipe gbogbo eni to ba pa abi o fara ni muahid ona le ni ti o ise resin wa gege be ti salaye ipe to ba mu to fi ara ni abi o wa buruku kan fun awon muahid le en to se ipe won ise resin wa a ma ti gba ahadu lowo won a ti so ipe a ma se sin to nse o si n se gbogbo eto to ye ko se gbogbo won anabi wa ni en to ba pa won abi en to ba se aburu fun won ko ni shamara ya ta janna la anna fa inna riha yashumu yani yashumu fa inna riha yashumu fi masafati 40 ana gege be na ni e soro afawa agba ibn al-qayyim ninu tira to pe ni ilamu al-muwaqqi'in to fi salaye fun wa wi pe gbogbo tin je sere apatapata olorun ma se je ki ari yin pe o e salaye opolopo olorun wa wala al-baraka nabu muhammad olorun ma se je ki nda wi olorun ma se ju se afani fun kaluku wa leyin gbogbo pe sharia rahmatun kulluha wa adlun kulluha wa hikmatun kulluha wa masalihun kulluha to wa je ko yo aki gbogbo ti o ba ti je be a je ko yo aki ko kin se sharia ti olorun ba ran kaluku wa ko n se n tolorun ba fe ohun na ni a se ibi oro yin na lati lo si bi ibere to kan wi pe nigbati a so gbogbo kini to dun gege bi o ti wa lokan awon ti won wo wa na wi pe gbogbo ele so kale yen afa e se ma so pe a anabi ni pe kini kan ki lo wa de kini awon foto mazahir al insaniya tori ko ka ko ma je ko je literal tin je si pe ka ti se ni talimun nazari la talimun nazari ni kan ka lo si bi tetbik kini awon phenomenon kini awon won kini yo awon kini yo won jo n ta n pe ninu insaniya ninu esin islam kini awon ariwoye bi foto ta le fi pe ka insaniya ri ninu esin islam now ninu awon nkan ta le yi to ma je awon abi nkan to so islam papo mo insaniya alo kan be ni pe ta ba wo oko ta nje ke ba se nje muslimi to lo mo so pe wa samakum lil muslimina min qabli wa fi hada so oko ta nje yi o wa lati bi nkan to nje alafia pe ka ni alafia la yin ara wa atawon ta jo ngbe aye bọ́tọ̀nà tọba gbogbo ṣe máa ń kíra wọn tọba pàdé ara wọn ní pé asalamualeykum asalamualeykum ó túmọ̀ sí pé gbogbo ògbà a máa wà ní àlàáfíà láàrin ara wa àti láàrin àwọn olùmí bákan náà nínú àwọn nǹkan tó tún máa jẹ́ mọ̀zọ́rìrò ìsàníà nínú òun náà ni pé ìlèmí pé ká máa bá ara wa ṣẹ̀mí níṣẹ́ mi tá a máa ṣe àlàáfíà ní àárín ara wa tọba gbogbo tí ànúbà mùsùlùmí tó lọ sí mẹdínà tán ṣe sahifatu mẹdínà ẹ̀kan náà àwọn mustashirok umarin ó sọ ọ jẹ́ ká mọ̀ pé gbogbo àwọn sahifa tán ṣe yìí ó ní pé 52 ni gbogbo ẹ̀ 25 nínú ẹ̀ ó jẹ́ umaril muslimin ó wà fún àwọn ọ̀rọ̀ tó dá àwọn mùsùlùmí papọ̀ ó wáyé kó yọra pé 27 níbẹ̀ ó wà mọ̀rìtẹ̀bítọ́tún bil alákọ̀tì bíi náà mùsùlùmínà wàlẹ̀ àṣàbí àjẹyìn òkò ó jẹ́ kó yọra pé 27 bẹ̀ ó so mọ́ àwọn mùsùlùmí àti àwọn ẹlẹ́sìn tí wọn kùn tán ṣe mùsùlùmí ó wá ní kí wàhálà sí yámá àlìyẹhúdú alábàdàtò àwùsàn pàápàá jùlọ àwọn tó jẹ àwọn yẹhúdí àti àwọn tí wọn ń bọ òòṣà ó wá ní pé wọn fi wọn lẹ lórí nǹkan tó ń ṣe yẹn wọn jẹ kó máa ṣe bìhóríyà pẹlú kí wọn ní freedom láti máa ṣẹmí gbákùn náà wọn á yọ kí mọ ṣááyọ dì níhìn àìsù àṣìbá rọgbàtìhìn kọ́n máa ṣe àwọn ẹ̀sìn wọn wọ́n ṣe ẹ̀sìn wọn bó bá ṣe wùn wọ́n bó bá ṣe fẹ́ eléyìí ni nǹkan tí ànúbọ̀ mùsùlùmí tó ṣe fún àwọn
nigba to de medina ko wo pe won si ninu esin won ko ma ba won jagun abi ko ma ba won ja ara o je kan ma se mi bo se won ninu ilu bakan na al-ukhuwatul islamiyya wa rabitatul insaniyya ni ijomo eniyan to da wa papo yen ko da wa papo ati pe ka tu wa ni omo ya pe esin tu da wa papo ati ka tu wa ni isopa pe eyan da wa papo lagbojo esin igba ti al-karam la wajja to fi malik al-ashtag si hakim misra o ko leta si kilo ko sin leta yi bi leta yin se gun bo se wa o wa ye ko ye pe laka akun fi din o ni pe awon yan won wa pin sona meji fa inon sin fan ona meji no pin si akun laka fi din o wa ni awon mo ya ti se pe esin lo da yin popo bakan ni pe aw nazirun fil khalqi bakan wa so wa ni awon se pe ejo jora yin ninu dideda yani bi awon te jo je eniyan social life wa lo se ma se laarin gbogbo won o tun mo si pe insaniya humanity wo ni islam lo je ki ali ko ma salaye gbogbo ile fun pe bayi lo won aye se si awon to ba je muslim o tun ni awon eto ti wa se awon ti ko ba se muslim bakan na o tun ma fu wa ni atarahum yani bi ka ma ke ara wa laarin ara wa pe en to ye ba ye define humanity pe ko ni je pe eyan ma ke to ba je mi se bi ke o tun ma lo si en ti ba tun se muslim bakan na islam pa al adl wal ihsan pe ka ma se dede bakan na ka tun ma se dada si ara ere bi nkan ta so ninu ara wa fa wa ibn qayyim to so pe ashere atu adl wa olorun ba subhanahu wa ta'ala ye pe inna allaha ya'muru bil adl wal ihsan wa ita'i dhil qurba wa yanha 'anil fahsha'i wal munkar olorun ba ni pe ohun pase dada ati dede bakan na bakan na o si n pase pe ke ma fun awon alasunmo o si n ko fo wa nipa iwa baje ta ba wo nkan to n je dede ko se pe o ma je laarin musulumi si musulumi nikan ṣugbọn o tun ma je laarin musulumi si awon elesin mi na bakan na o to n je dada ti gbogbo awon ko to so bee na olorun ba so pe wa idha an tahkumu bil adli pe te ba n dajo laarin awon eyan te ma dajo pelu dede olorun ba so ya jigi mannakum shanu anu qaumin ala an la ta'dilu ya'dilu hu aqrabu lit taqwa olorun ba ni pe e ma je ki ibinu awon kan ko wa gun yin ko ni na n gbe ni bi ke se dede sa awon elesin abon tun se elesin to gbe ke se dede e indilu hu aqrabu lit taqwa ke se dede ohun lo fi n sumo ju pe e paya olorun ba so bakan na ka tun tu oju ka na islam lo ti gbe wa ka tun ju ka si en to je muslimi ati en ti n se muslim bakan na awon afojogun won je ko yiwa pe albashashatu ati yatun thaniya wa bushiro lisail so ki en tu oju ka egun elekeji lo je bakan na to wa je isto oju fun en to ba fe bere nkan bakan na pe adamu leyin ti da alal anfusi wal amwal kama kojaye si dukiya awon eyan abi emi awon eyan ni pe ka kan ma pa eyan ka ma se se abu si fawon gege bi a se so ninu hadith ta nabi sallallahu alaihi wasallam pe mon gola mo muaha lo olorun ba ni pe la yin hakumullah anil ladina lam yuqatilukum wa lam yukhrij anil ladina lam yuqatilukum fi din wa lam yukhrijukum min diyarikum an tabaruhum wa tuksitu ilayhim olorun ba ni pe ohun o ko pe won ba ti ba yin jari bi esin abi ti won le jade kuro nilu ni pe an tabaruhum ke se dada si won wa tuksitu ilayhim ke si se dede si won o tumo si pe gbogbo won ta ba ti jo n gbe ni ilu kodà kan ma je pe nọọsi ti yẹn se pe ije yan ti dara papọ a gbọdọ ma se dada si won kodà kan ma je musulumi logun gba se pe won ba ti fi ara ni wa bakan na a tun ma se dede a tun ma se atunse laarin ara wa bakan na olorun ba ni pe wa aslihu dhata biinikum so ta ba de so nipa pe eyan fe se atunse abi dada laarin awon eyan ko ni je laarin musulumi nikan bi eyan bi o ma je laarin ati awon elesin mi bakan na. Àwọn ọmọ bá irú ń pọ̀ dáadáa tí ẹ̀jẹ̀ kò yé wa tí mo bá padà wípé al-islam dínú salam wípé ẹ̀sìn islam o ẹ̀sìn àláfíà ni ẹ̀sìn tí ó ń fún àláfíà ká ni gẹ́gẹ́ bí hadith nabi wa muhammad tó sọ wípé ala adullukum ala khairi tijara qala ifsha'u salam wa ati'u at-ta'am
wasalli bil layli wan nas niya anabi joyi wan be bi to fin daju ninu te yan se laye ona ni ke yan ma pin salama ka to wa se salama enu nikan eyin da ba pin salama enu alafia na ta pe ka leyin na e tu je ku yi wa yi pe ataayish silimi ona ni pe ka live in peace ka gbegbe si ayo ka gbegbe si idunu laarin ara wa leyin na al ukhuwatu leyin da ba ri pe islam ko wa papo islam to wa papo wa rabbi to til insaniya in to da wa papo ni ke ka moju to ka je ko yira wa wi pe eh olodun to da wa o da wa tori nkan kan ni mi atelesin islam eyan la koko jena ka to je gbogbo nti anson islam o si tako te yan je lesin ke muslimi ba se ke si muslimi ba lo ege be na atudodo tarahum ibi oro ikhwanu ona le ti ran wale ti oro ali pe a to gbogbo awon eyan kankan na ni o eyan meji lo nbe laye en ti mo ko eyan je omo iya re ninu esin bi ya si to le ma je omo iya re ninu bibi o gboro si laada si won ege be na ni to te do ja kegbe ninu idada ti olorun ba da kaluku wa o si je ko ye ninu isala na wi pe wa ashrib nafsaka rahmatan bi ra'iyya uri to ba fe ba won lo gbogbo awon ta ku si abe re ti won fa inna tafawqahum lo de o ki won lo wa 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 wali al amr fawqak e bi ti mo gbe si ipo yi won wa loke re wallahu fawqa man wala ama en to tu gbe won na si be olodun tu wa loke ti e gbogbo awon mo do iru yi na lo ye kaluku wa gege be na ni atarahum kashidi bawa kayi le mara wa ta ba gbogbo mo zo iri a ri pe islam ko da me dada wa gbe ba ti so ime na ni talaqatul wadi wa ege bi e ti salaye yi pe a be eyan o ti e lowo eyan ma loju tutu ni eyan ma ge bi nosu ali te mu wa ke ba salatul wadi atiya tun saniya wa bushra lisa'il so to je ko yi wa pe te eyan ba se gbogbo nkan yi ege be na ni islam ko ni ka se etida ka ta yo ala soda awon eyan ka wi pe inna la yanakum Allah lil ladina lam yuqatilukum fid din to olohun o ni olohun se ka se dada sun an ta baruhum wa tuksitu ilehim e se dada sun won te se dede pelu won gege be na le je ko yo wa pe ka se dada laarin awon eyan gege bi arabu wa muhammad so pe arabu je ko yo wa pe ko se nkan meji en tun pa iro ko fin se uru ro ba na en tun pa ro to fin sa onija meji gbogbo nkan yi lo je ku yayi pe islam o moju to nta n pe ni insaniya atawon to ku a ri ninu gege bi boya ta ba fe ni a tu je ku yi wayi pe anabi wa muhammad leyin gba gbogbo nta kan yi eyin wa gbo wa lo bere mi bi pe anabi ti adaruko yi o te je pe na wo oro te so siwaju ati ri awon molani ati ri awon apere die die ta anabi wa muhammad atawon sahabe se nje àwọn àpẹẹrẹ kan wà nínú ìtàn ànábì fi kẹ́kọ̀ọ́ débi bí ànábì ṣe bó ṣe tẹ́kíà ẹni tí wọ́n ń pè ní humanitarian area nínú ẹ̀sìn islam àpẹẹrẹ kan bí ànábì wa muhammad bó ṣe ṣe pẹ̀lú àwọn kẹfìrí báwo ló ṣe mójútó wọn báwo ló ṣe ṣe pẹ̀lú wọn nílùú madina gẹ́gẹ́ bí ànábì practice tí ó kọ kalẹ̀ gẹ́gẹ́ bí ìbéèrè tí yóò tún tẹ̀lé kọ́lọ́ jẹ́ ká anábì wa muhammad sallallahu alaihi wasallam gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé wọ́n lè kúrò ní ìlú mọ́kà létà ó tún padà sí ìlú inú ìtàn anábì sallallahu alaihi wasallam tí a gbọ́ òun ni pé nígbà tó padà sí ìlú mẹ̀dínà ìlú mọ́kà yìí tó fẹ́ lọ ṣe hajj tó fẹ́ lọ ṣe umra ní ìlú mọ́kà tó padà àwọn quraysh tí wọ́n lè jáde nígbà yẹn a gbọ́ nínú ìtàn kí sẹ́yìn anábì sallallahu alaihi wasallam wípé kò rán ró lọ́wọ́ látara àwọn quraysh yìí kò ní kán lọ pa wọ́n kò ní kán lọ sí wọn mọ́lé bí ó ṣe pé ó tún fi wọ́n sílẹ̀ lórí ẹ̀sìn wọn ẹ̀kọ́ máa ṣe ẹ̀sìn wọn yẹn náà ni bákan náà ni pé nínú ìgbésí ayé tí anábì wa muhammad sallallahu alaihi wasallam tó lò lọ́jọ́ kan wọ́n gbé òkú yẹ̀húdí kan kọjá níwájú ẹ̀ nínú sunnah dẹ̀ lélẹ̀ tí wọ́n bá ti gbé òkú kọjá wọ́n fẹ́ kí n máa dìde fún òkú ìgbà tó wá gbé òkú yìí kọjá ó wá dìde wọn wá jẹ kó yẹ pé òkú tán gbé kọjá yìí kí ló tó fi dìde kò ń ṣòkú mùsùlùmí òkú yẹhúdì ni àníbi wá sọ pé àlẹ́ sàtì náà
But no, you know, be Katumak was in nursing. Ali Pelu Yehudita Sony, I pay. What you will be Yehudi, who could have by Islam. Later, you was Ali Tofun, who could by Islam. But another war, Polo Boy, BCIT, and Mr. Salam, to look around him. Am I be you are, to be Piaman, Sinu Islam. All of one way, Udion, Elas, a billion of Bika. Bil hikmati wal mu'izatil hasana so iwa oni anabi sallallahu alaihi wasallam mo fi siyan islam akon wa gbo dile mo so gbe islam tu ile ma du mo ni ki mo gbo islam latara mo iwa ti anabi sallallahu alaihi wasallam to je kini o to wo fun afa wa ibrahim al-qattan o je ko iwa gbe aya so tin ni seta kalekun e o ko oporopo nkan ti gbe ohun la ma fi se ise mi ta ma fi gbin awujo ta ma fi ni o ko sinu Olorun ma se je ki ari yin pe Olorun ti o gbe to fun yin ni lakaye ti e le fi ri alaye se to bayi e mu mo pe kini o se ku awon tori awon eleto ati asiko badnamej a da duro bayi Olorun gbogbo awon ti won wo wa na ni won ti keko o da mi loju bi kaluku na keko wi pe o je muslimi koni ko ma wo wa animalistic si awon eyan ko ma se bi eranko pelu won islam ko lo pa se be Islam o fe ka si daada pelu awon eyan o fe ka du pelu awon eyan o fe ka ba awon eyan si ninu islam a ri n ta n pe ni humanity islam gangan o na o mu humanity wa fun wa humanity o mu wa je ko yi wa wi pe anjo mo eniyan o pataki o nda moju to ni na na ni ayi na ayatu anabi muhammad o bi si aye awon khulafa ar-rashidin bawo ni won se se pelu awon eyan ti won wo esin ti won wo bawo ni kini un ti je ai topic yi to ni soki topic yi n to ni abaabad to fe ni amon ninu e na ni e ti salaye olo ma sha wala albaraka na bo muhammad olo ma sha ba shi alekun ara fun yi igbiyanju ti e se ti e ba wa salaye nkan fun awon eyan yi olo ma sha je ka ba ninu apo ise daada wa ki gbogbo awon baba wa ti to mustashfal qulub ay olo ma sha je ka ri gbogbo won pe baba wa fadilatu sheikh daud abdul majid al falla baba wa sheikh ahmad tijani ati baba wa dr busiri ay la papo olo ma sha je ki emi won gun fun wa olo ma sha ba gun won lemi ati gbogbo bo si olo ma sha ba ki ka luku won lola al baraka na bo muhammad a ma fi asko ise lo e ba wa shadua ni rape gẹ́gẹ́ bá ti ṣe ní ìṣẹ́jú kan wípé ẹ bá ẹ ṣàdúrà fún àwọn mustashfal qulub lápapọ̀ àtàwọn tí àti gbogbo àwọn tí wọ́n wò wá náà ẹ bá ṣàdúrà fún. Ọ̀pẹ Ọlọ́run wa kí ó ṣe ẹnì kọ̀ọ̀kan wa nínú àwọn tó ṣe pé wọ́n á gbọ́ ọ̀rọ̀ wọ́n á sì tẹ̀lé tó fi ń da jùlọ níbẹ̀. Iléeṣẹ́ wa tó ń jẹ́ mustashfal qulub náà gẹ́gẹ́ bá yẹ sọ kọ́ lọ́wọ́ jẹ́ kó máa lọ síwájú àti gbogbo àwọn tí àwọn stars náà Tuwiri an bawa Fadilat Sheikh Daud Abdul Majid Al Falla, Tuwiri an bawa Sheikh Ahmad, Tuwiri an bawa Dr Busiri, ati gbogbo awon afa wa na, k'Olorun se dada fun enikankan wa. Awa ti a wa je omo ki o na, k'Olorun ṣalekun imo fun enikankan wa. Olorun to je ki imo awon ustaz wa anfani, k'Olorun je ki imo tiwa na, k'Olorun je ko se wa ni anfani, k'Olorun pa wa si ori musulumi, k'Olorun si se wa ni eni ti o ma fi iwa re pe awon yen sinu islam to ni ma fi iwa re le awon eko ninu islam ko lo wa je ka mu esin oba ala subhana rabbika wa bi'izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin to e se